Bí mo ṣe lọ náà ni mo ṣe tún dé padà. Inú mi ò dùn rárá rárá rárá. Fún òde ọjọ́ ìbí ọ̀rẹ́ mi tí mo lọ àti fún ilé tí wọ́n ṣí lónìí tí mo lọ bá wọn ṣe. Mo kàn ń ka sára ni ṣùgbọ́n inú mi bàjẹ́. Nítorí pé mo ń ro ipò ọjọ́ òle mi náà fẹ́ kọ́lé. Ọjọ́ òla àwọn èèyàn fẹ́ péjọpọ̀ láti wá bẹ́ mi náà ṣílé ti tèmi. Ǹjẹ́ ìwọ tí ò ń gbọ́ mi tàbí tí ò ń wò mí nílé lọ́wọ́lọ́wọ́, ó ṣe jẹ́ pé tẹ́lẹ́kún bá ti ń sọkún àbí tí nǹkan ìbànújẹ́ bá ṣẹlẹ̀, ìwọ la máa rí níbẹ̀. Gégégégégé lẹ́sẹ̀ rẹ máa yá sírú àwọn ìrìn báyìí. Ṣùgbọ́n tálàyọ̀ bá ti ń yọ̀, ìbànújẹ́ ló máa ń gborí ọkàn tirẹ̀. Ó ti gbàgbé nǹkan tí ìwé mímọ́ sọ nínú ìwé Róòmù 12:16. Ó ní tí aláyọ̀ bá ń yọ̀, òun ni kí a máa bá wọn yọ̀. Èyí ti wá jẹ́ tó jẹ́ pé ìwọ kì í bá láyọ̀ yọ̀. Ohun tó bá mú ẹ kó jàjà débẹ̀ báyìí wàá banújẹ́ ni. O ò ní bá wọn yọ̀. Kódà tó bá débi tán ti ń ṣayẹyẹ, àwọn èèyàn á fẹ́ lè máa bí ọ léèrè pé kí ló ṣe ọ́. Nítorí bó ṣe máa gbé gbogbo ẹ̀ bó ṣe máa gbé sójú nìyẹn. Láti fi hàn pé inú ẹ̀ ò dùn sí ayọ̀ tó ń yọ̀. Tọ́ ẹ jẹ́ ká jáwọ́. Ẹ jẹ́ ká bá wọn tí ń yọ̀, ẹ jẹ́ ká bá wọn yọ̀. Nítorí ọjọ́ ayọ̀ tiwa náà tó bá dé, ṣe báwọn èèyàn náà ni ó bá wa náà yọ̀ pẹ̀lú. Èmi náà mà tún ni. Ayaba Bọ́dúnrìn, ọmọ ajókòó tàgbà má ṣe rán níṣẹ́, ó dàbọ̀.